Ikú Awujale níjẹ̀bú ẹni mo fẹ́ fi sí Ọlárewájú Adépọ̀jù ẹni mo fẹ́ fi sí ọ̀hún ṣàpẹrẹ. Gbogbo ẹni tó bá létí inú pátá ẹ yá mi létí yín ẹ máa gbọ́ mi. Kò sóhun tí ń bá gbàlagbà nínú jẹ́ bí ifá tá a dá tí ò létùtù. Kó tó di pa àwọn mùsùlùmí wọ́n wẹ Ọlárewájú Adépọ̀jù ní wọ́nká ẹ wá gbọ́ ń tó sọ nípa afá. Kó tó di pé tó ń sọ nǹkan míì lọ́rọ̀ kó tó di pé títàn wá dé bàbá. Ọlárewájú Adépọ̀jù ó ní ṣebí láyé ọjọ́ òun wọn kì í kóyan fá kéré. Gbogbo ń tọ́ bá ti rúni lójú wọn a sì sán pẹ̀lẹ́ sí i. Ifá wa lòṣùpá ifá wa nìmọ́lẹ̀. Kò wá dàbí ayé òde ìwòyí tọ́mọ aráyé wá sọ fádi méjì ẹgbẹ̀rin. Tọ́mọ eléégún bọ́gún eléégún tọ́mọ eléégún bọ́gún eléégún. Ọmọ mùsà tí bàbá rẹ̀ ń sìn. Ó ní gbogbo ẹni tí bá ń fẹnu burúkú kanṣẹ́ Ifá gbogbo ènìyàn tí bá ń ṣe sí ọ̀ṣọ́ pẹ̀lẹ́. Bírú ẹni bẹ́ẹ̀ bá kúre kò ní sùn re. Ó ní tó bá di ọjọ́ ìdájọ́ ó ní gbogbo wọn ò ní rí gbàlà kankan. Ó lẹ́yìn ọmọ pé nínú iná ìní yàrá èké nínú iná ìní yàrá ọ̀dàlẹ̀. Ọlárewájú Adépọ̀jù ìwà ń fẹnu eré yin fá ń fẹnu eré yin babaláwo tí ń ṣe fá fún kó tó di pé làlúrí òde. Ó ní mo wo ifá sínú àkànó títí mo ṣàbọ̀rú àbọ̀yè fún fá. Ó ní ẹni tí sínú àkànó jáwé fún tí ọ̀wọ́ àgbò fún bákan o bọ́bá worú ẹni bẹ́ẹ̀ ṣáṣu a ní ọmọ ń lọ. Ifá sínú àkànó ń ló ti dáfá débi ọlá wà. Ọlárewájú Adépọ̀jù ó ní ẹ wá wòran àga ribiti tí bàbá Fáwọlé fi ń jayé. Ibùsùn tí alákọ̀wé ò ní nílé ńlọmọ Fásínà ń lò. Ìgbà tí Ọlárewájú Adépọ̀jù ti ń sọ yìí ó ti rí ń tọ́pọ̀ lọ́dọ̀ àwọn babaláwo ni. Ẹni fi ń yin babaláwo ẹni babaláwo fi ń yin Ifá. Ifá ń yin Olódùmarè Olódùmarè nìkan ẹni ọ̀lẹ́ni tí ó yìn. Ìgbà yìí ẹni àwọn àáfàá wa pé birikoto ẹni wọ́n wẹ̀ ní wọ́nká ńlọlárewájú ní bá ń sọ ohun mìíràn lọ́rọ̀. Ṣebí lànà ìṣẹ̀ṣe ńlọ gbé ọba Síkírù láì níjẹ̀bú ńlọ gbé dépò bàbá rẹ̀. Ó dórí ọlá tán ó ní gbogbo ohun tí wọ́n ń ṣe olóhun tíjọ́tíjọ́ ni ọlá yóò ṣèyùn mọ́. Ó ní ẹja wa tuntun mi sọ lọ́rọ̀. Ṣé bẹ́ẹ̀ ń gbọ́ mi gbọ́ làbárè ẹnu mi. Ìgbà yìí ni Ọlárewájú Adépọ̀jù wá sọ pé òtítọ́ lolódùmarè lọ́rán fá wá sílé ayé. Ó ní fá délé ayé tán ó ní fá ń gbẹbọ. Ó ní ẹbọ gbígbà ńlọ́ba fá ní kàrámọ̀ jẹ́. Ó ní Ifá ti gbọ́ngbọ́n àgbọ́n jù. Nítorí ọ̀rọ̀ tí Ọlárewájú Adépọ̀jù tó sọ sí mùsùlùmí ń ló jẹ́ kí wọ́n pé birikoto kí wọ́n pé birikoto kí wọ́n wẹ̀ ní wọ́nká. Ẹ wá gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ tó sọ sí wọn. Ó ní kí ni iṣẹ́ bọ̀dá bí wọ́n bá ní àáfàá ó ní ẹ pariwo lè. Ó ní bóyá bá a bá pariwo lè díẹ̀ lé lórí bóyá alákọ̀rí lè wáṣẹ́ gidi ṣe. Tọ́ba wá sọ pé kí ló ń gbé ẹbí léèrè pé kí ló ń tà. Ẹ̀yin àgbààgbà nínú ṣẹ̀ṣẹ̀ ẹ fura. Àmọ́ ṣá díẹ̀ lọ́kàn yín onílé iní sílẹ̀kùn fólè. Omi tí ń tẹ̀yìn wọ̀gbìn bẹ́ẹ̀ la fura. Ẹ lùlù ó ti ń pe òjò ńlágbára ọ̀wá kójò mọ́. Sẹ́ẹ̀rì pọ́mọ onílé tí ń yí padà tí sì ń dàjòjì lọ. Oníkálukú wa dákẹ́ bí ẹni tó jẹ́ pé kọ̀kàn mí. Àṣà burúkú tí ọ̀tọ̀ lákòókò yìí ni lóníkálukú wa ń gbà lérò. Àwa oníṣẹ̀ṣe tèní owó là ń wá. Oníkálukú wa a ti gbàgbé ọjọ́ àti sùn ara wa. Ó tún mú wa débi pé a tún gbàgbé ọjọ́ àti sùn ọba. Ń ló jẹ́ kí ti ọba Awujale Ìjẹ̀bú kó rí bẹ́ẹ̀ jálẹ̀.